Ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń láǹfààní láti máa wo fídíò yìí. Gbogbo ẹ̀yin ará ilé ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín. Abisola Adunni TV lẹ wà, ẹ ṣé lé rárá. Fún àǹfààní ẹ̀yin tí ẹ kọ́kọ́ ń darapọ̀ mọ́ wa fún àkọ́kọ́ lórí ètò yìí, ẹ ṣé a dúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú yín ibi tí ẹ ti ń mówó, tẹ́ ti fi ń ra dátà. Àbùdí ní ti olókun, àbùdí ní ti ọlọ́ṣà. Ilé olókun àti ọlọ́ṣà kì í gbẹ láéláé. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ ṣé ẹ̀yin tẹ́ ń wo fídíò. Ẹ ṣé tẹ́ ń like, tẹ́ ń comment, tẹ́ ń subscribe. Lágbára Ọlọ́run, ọwọ́ tẹ́ fi ń tẹ like, tẹ́ fi ń subscribe, tẹ́ fi ń comment, ẹ ní fi gbóko ọmọ. Àwa rèé ní Kọ́lá ní Àpáta ní ìlú Ìbàdàn. A lọ ṣe fídíò fún ìyá tí wọ́n ń ta mọ́ínmọ́ín, ìyá lálùbáríkà. Ẹ̀yin èèyàn ẹ jọ̀ọ́ ẹ bá wa wo fídíò yìí fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ ibi tí ẹ wà. Abisola Adunni TV lẹ wà lẹ́ẹ̀kan sí níbi tá a ti máa ń sọ gbogbo tó ń lọ ní gbogbo àgbáńlá ayé. À ń ṣe interview, jingle, advertisement fún àǹfààní ẹ̀yin tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ pè nọ́mbà tí ẹ̀ ń wò ní orí screen yìí ní àti darapọ̀ mọ́ wa pẹ̀lú owó kékeré. Ṣàlàáfíà la bá yín. Àlàáfíà ni o. Iṣẹ́ o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a bá yín láyọ̀, ẹ dẹ̀ fi ìfẹ́ àti àánú ẹ fi gbà wá. Ẹ rò pé ọmọ kékeré ni wá, ẹ rò pé kí la já mọ́. Ẹ tún wà wípé kò síbi tá a ti lè pàdé. Lágbára Ọlọ́run gba àwọn ọmọ ìbìrè náà máa dé. Ẹ ṣé gan-an. Màmá wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé kí wọ́n lè mọ̀ pé ẹ̀yin gangan ni wọn ò ní fẹ́ lòmí ìṣèyún. Orúkọ tèmi ni Mrs. Kafilat Ọláyọrí. Kí ni nǹkan tí ẹ̀ ń tà mà? Mo ń ta ọ̀lẹ̀. Ọ̀lẹ̀ màìmáì. Ta tún pè ní mọ́ímẹ́ àdàpọ̀ ẹ̀ ní mọ́ímẹ́. Bẹ́ẹ̀ni, ọ̀lẹ̀ màmá gangan ní ẹ ṣé Yorùbá. gan-an, ẹ máa pẹ́ fún wa lágbára Ọlọ́run. Màmá ẹ jọ̀ọ́ ní kúkúrú èdè, ẹ jọ̀ọ́ ṣẹ́ni bá wa sọ bẹ́ẹ̀ ṣe ń pèlò mọ́ímọ́í yìí. Bó ló ṣe di tẹ́ ń kó sínú ewé, tó ń di táwa náà lè ń rí àpé à. Màmá ẹ fún wa méje, fún wa mẹ́ta, fún wa mẹ́rin o tó di jíjẹ. Ẹ bá wa sọ bẹ́ẹ̀ ṣe ń ṣe fáwọn ará rẹ̀. Ìgbésẹ̀ máa ń lé tàbí aláwòrán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti fẹ́ kí ó dára sí láti pè é. Ní ìsìn bẹ́ẹ̀ bá ti bo ẹ̀wà. Ọ̀sẹ̀ wà tẹ́mi ò kì í lò, bọ̀tẹ̀ wà pupa mo máa ń lò jù. Àmọ̀ sí dúrọ́ọ̀mù. Tó bá ti bò á ṣe ata àlùbọ́sà lọ́pọ̀lọpọ̀. Ata bá wà gbogbo. Tó ta bá dẹ̀ máa lò á tún máa da edé sí i. Èdè kò fi lè ṣe dáadáa. Olópèlé lẹ́mìí méjì ẹ ṣé mà. So ẹlẹ́ja wà ń bẹ̀ tá a gé sí i. Lọ́tọ̀lọ́tọ̀. Ẹyin náà wà ń bẹ̀ tá a máa kó sínú ẹ̀. Ẹ ṣé gan-an, ẹ ṣé mà, ẹ kú iṣẹ́ mà, Olúwa wà pẹ̀lú yín, Olúwa déṣẹ́ yín ládé, lágbára Ọlọ́run láti bí ìdèbìrì ilẹ̀ ti ṣe, ẹ ṣé gan-an, mo dúpẹ́. Ẹ ṣé ìran alẹ́, thank you for liking, thank you for commenting. Then you know that we are live at Abisola Adunni TV. Àwọn kẹta ṣe máa ń ṣe ní gbogbo ojoojúmọ́ nìyẹn. Tá a ti máa ń pe àwọn ìyá wa aláṣeyọrí, àwọn bàbá wa aláṣeyọrí láti wá sọ tójú rí kó tó dọ̀bẹ̀. Ẹ ṣé gan-an, orí ètò náà láti wà. Màmá mo rí pé ẹ ń fi odidi ẹja sí àwọn mọ́ínmọ́ín kọ̀ọ̀kan. Èmi wá rò pé lẹ́yìn tí ìlú ń sọ yìí, tẹ́já ti wọ̀n yìí, tí gbogbo ẹ ti wọ̀n yìí, bó lẹ ṣe fẹ́ ṣe tẹ́ fi fẹ́ kójọ tó fi máa pé yín láti fi lè rí èrè titi yín nínú àwọn nǹkan yìí. Ẹ jọ̀ọ́ màmá ẹ bá wa sọ fún àwọn ará ilé kán fi lè mọ̀ wípé ó ṣe pé bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn tó, àmọ́ nínú pé kó ṣe káṣà fi lè máa mọ̀ pé adùn là ń jẹ nínú nǹkan yìí náà lẹ fi ń gbà wá bá a ṣe rí. Ẹ jọ̀ọ́ bá wa sọ fún àwọn ará ilé ká fi lè mọ̀ bí ó ṣe wà sí. Lóòótọ́ gbogbo ayé lọ́mọ bí Nàìjíríà sí. Àgbọ̀rọ̀ ní bí Nàìjíríà sí rí ká tún máa ní ara wa lára. Ká dẹ̀ máa lè jẹun tí ó tẹ́ wa lọ́rùn sí dára. Lójú kan tá a bá ṣe ṣe bó ṣe dára sí tí ò rẹ̀ wọ́n jù àwọn èèyàn ti máa wá bá wa rà. Àlùbáríkà ni ó jù tí àjẹ́ Ọlọ́run dẹ̀ mi gba gbogbo ògbólé lórí. So ibẹ̀ náà la fi kọ́ ọmọ, a ṣe fídọ́ọ̀mù kọ́ ọmọ. Ara mọ̀ reléèwé lọ́sẹ̀ graduation tó a dúpẹ́ Ọlọ́run sí ìbùkún ṣiṣẹ́ wa. Aláṣeyọrí ni ìyá wa Kafilat jẹ́ wọn ò ní dèrò ẹ̀yìn. Gbogbo ibi tí wọ́n ti ń gbèrò láti ṣe ohun rere àwọn ọmọ wọn á débẹ̀ wájú. Olóore àti ọkàn aláàánú kò ní fi yín sílẹ̀. Ẹ ṣé gan ìyá wa, a ti mọ̀ wípé Kọ́lá la wà ní ìlú Ìbàdàn. Ṣọ́ọ̀bù màmá wa ò mú rárá, junction ní ẹgbẹ́ Embed Secondary School. Ibẹ̀ náà la wà yìí tí a ti sọ gbogbo tó fi ń dùn tó fi ń mú kọ́ tí wọ́n fi ń kọ́ sí. Màmá ẹ ṣé tẹ̀bá ní bínú fún ìbéèrè kan ṣoṣo tó kù tí mo fẹ́ bi yín mà, tẹ̀bá ní ìbéèrè mi pọ̀ jù. Màmá ṣé lẹ́yìn iṣẹ́ mọ́ínmọ́ín tẹ̀ ń tà yìí, ṣé ẹ tún ní nǹkan míì tẹ́ tún fi kún wípé ṣé bí abẹ́ ẹ̀ ń lọ sí bí òde aláṣẹ àbí ẹ̀kọ́ ń jẹ́ pé mẹ́mẹ́yìn nìkan náà ni mo kàn lè ta, mo kàn ń ṣe mẹ́mẹ́yìn mi o, mo kàn ń tà lásán kí n dẹ̀ wà ní ṣọ́ọ̀bù mi ni, abẹ́ tún máa ń gba iṣẹ́ mi níta tẹ́ tún máa lọ ń ṣe yàtọ̀ sí mọ́ínmọ́ín yìí. Ní ibi tí èmi wà yìí bíbá ìmọ̀ ti ń tà lọ́pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá nídìí ẹ̀ wọ́n máa ń bẹ̀ mí tí wọ́n bá wọn ṣe tí wọ́n bá wọ́dà rẹ̀. So tán bá dẹ̀ ní pátí wà o àwọn nídìí mi o màá lọ bá wọn ṣe níbẹ̀.
tó gbogbo nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ náà bíi mọ́ẹ́mì bread ẹ̀kọ́ gbogbo àjọ gbogbo ẹ̀ mọ́ra wọn. ẹ ṣé gan mà, ẹ ṣé ìyá wa, ẹ máa pẹ́ fún wa mà, a ní rí yín lárinú lásìkò tó ń jẹ ọmọ bá jinú wọn ò ní fi yín ṣàwátì. Màmá ọlọ́lẹ̀ la wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ní ẹ̀gbẹ́ wọn lẹ̀ sí ráwọn ìyá wa lálùbáríkà èyí tí wọ́n ṣe àmì sí àdúrà tí ọmọ kékeré tí wọ́n bí yìí tó ń ṣe fún wọn. Ẹ̀yin màmá yìí lọ́jọ́ alẹ́ ẹ̀rí fẹ́yìí ti sùn. Wọn ò ní fọwọ́ bànújẹ́ mú yín léjìká lágbára lórí àwọn ọmọ yín. Màmá wa kan fúláàtì la wà lọ́dọ̀ wọn látàárọ̀ ní tí wọ́n ń bá wa sọ̀rọ̀ láti ẹ mọ̀ pé Kọ́lá sọ fún ipa wà ní ìlú Ìbàdàn. Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín. And the next question, nǹkan tó ṣẹlẹ̀ tí mo fẹ́ nígbà máa wá bá wa gba àwọn èèyàn nímọ̀ràn pàápàá jùlọ àwọn ọ̀dọ́ èyí tá a jáde ní ilé ìwé tí a rí kankan ṣe tó jẹ́ pé à ń fi òṣìṣẹ́ Nàìjíríà a fi ń kẹ́wọ́. Màmá wa kí ni ìmọ̀ràn tẹ́lẹ̀ bá wa gba àwọn ọ̀dọ́ pàápàá jùlọ míì náà àwọn ìyàwó ilé míì náà